Ẹ kúlé o gbogbo ẹ̀yin bàbá àti mọ̀mọ́, ẹ̀yin ẹ̀gbọ́n àtàbúrò tẹ́ ń gbọ́ mi nílé àbí lẹ́nu iṣẹ́. Ọ̀dẹ̀ ò dàbí. Ẹ kú àbọ̀ sí ìpalẹ̀mọ́ ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa fún ti ọ̀sẹ̀ yìí, fún ọjọ́ Olúwa tó ń bọ̀ yìí, ọjọ́ 5 oṣù kẹwàá okòólélẹ́gbàá ọdún àtẹyọ 5 yìí. Gbogbo wa ládàá lábùkún fún pàtí ń kẹ́kọ̀ọ́ náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Fún gbogbo àwa ìjọ Ọlọ́run tá ń tẹ̀lé ìlànà ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi gbogbogbò tí ọ̀pọ̀lọpọ̀ ìjọ ń lò káàkiri àgbáyé bí ìjọ onítẹ̀bọmi ní Nàìjíríà lábẹ́ àkóso ẹ̀ka ẹ̀kọ́ ìjọ náà. Orí ọ̀rọ̀ wa tá ń kẹ́kọ̀ọ́ lé lórí lọ́sẹ̀ yìí òun ni ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Jeremáyà. Ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Jeremáyà. À ń sì lọ kẹ́kọ̀ọ́ nínú ìwé Jeremáyà orí 1 ẹsẹ̀ 4 sí 10 àti orí 4:30 ẹsẹ̀ 8 sí 15. Jeremáyà orí 1 ẹsẹ̀ 4 sí 10. Jeremáyà orí 4:30 26 ẹsẹ̀ 8 sí 15. Tí bíbélì yín bá wà lárọ̀ọ́wọ́tó ẹ gbé jáde, ẹ jẹ́ a jọ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Mò ń kà nínú bíbélì mímọ́ ní èdè Yorùbá. Jeremáyà orí 1 mo bẹ̀rẹ̀ sí kà á látẹsẹ̀ 4. Ìwé mímọ́ ní, nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé, kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́. Kí ìwọ kí ó tó ti inú jáde wá, ni èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Èmi sì wí pé, Olúwa Ọlọ́run, sáwò, èmi ò mọ̀rọ̀ sọ, torọ́ ọmọdé lèmi. Ṣùgbọ́n Olúwa wí fún mi wípé, má wí pé ọmọdé lèmi, ṣùgbọ́n ìwọ lọ sọ́dọ̀ ẹnikẹ́ni tí èmi ó rán ọ sí, àti ohunkóhun tí èmi pàṣẹ fún ọ nìwọ ó sọ. Má ṣe bẹ̀rù níwájú wọn, nítorí èmi wà pẹ̀lú rẹ láti gbà ọ́, ni Olúwa wí. Olúwa sì ná ọwọ́ rẹ̀, ó sì fi ba ẹnu mi. Olúwa sì wí fún mi pé, sá wò ó, èmi fi ọ̀rọ̀ sí ọ lẹ́nu. Wò ó lónìí yìí ni mo fi ọ́ ṣe olórí àwọn orílẹ̀-èdè, olórí àwọn orílẹ̀-èdè àti olórí ìjọba wọn ni, láti fàtu àti láti fàlulẹ̀, láti parun àti láti wó lulẹ̀, láti kọ́ àti láti gbìn. Mo fò fẹ̀rẹ̀ sí orí ẹyọ 4:30 26. Mo bẹ̀rẹ̀ sí kà á látẹsẹ̀ 9. Ìwé mímọ́ ní, ó sì ṣe nígbà tí Jeremáyà parí gbogbo ọ̀rọ̀ t'Olúwa pàṣẹ fún un láti sọ fún gbogbo ènìyàn. Nígbà náà ni àwọn àlùfáà àti àwọn wòlíì àti gbogbo ènìyàn dì í mú wípé, kí kú nìwọ kú. Èéṣe tí wọ́n fi sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa wípé, ilé yìí yóò dàbí Sílò, àti ìlú yìí yóò dahoro láì ní olùgbé. Gbogbo ènìyàn kójọpọ̀ ti Jeremáyà ní inú ilé Olúwa. Nígbàtí àwọn ìjòyè Júdà gbọ́ nǹkan wọ̀nyí, wọ́n jáde láti ilé ọba wá sí ilé Olúwa, wọ́n sì jókòó ní ẹnu ọ̀nà títún ilé Olúwa. Àwọn àlùfáà àtàwọn wòlíì wí fún àwọn ìjòyè àti gbogbo ènìyàn pé, ọkùnrin yìí jẹ̀bi ikú, nítorí tí ó sàsọtẹ́lẹ̀ sílùú yìí bí ẹ̀yin ti fi etí yín gbọ́. Nígbà náà ni Jeremáyà wí fún àwọn ìjòyè àti gbogbo ènìyàn pé, Olúwa rán mi láti sọ àsọtẹ́lẹ̀ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí tí ẹ̀yin ti gbọ́ sí ilé yìí àti sí ìlú yìí. Ǹjẹ́ nísinsìnyí ẹ tún ọ̀nà yín ṣe, ẹ tún ìṣe yín ṣe, kí ẹ sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run yín. Olúwa yóò sì yí ọkàn rẹ̀ padà ní ti ibi tí ó ti sọ sí yín. Bí ó ṣe tèmi ní, sáwò, èmi ń bẹ lọ́wọ́ yín o. Ẹ ṣe sí mi gẹ́gẹ́ bí ó bá ti dáa tó sì yẹ lójú yín. Síbẹ̀ ẹ mọ̀ èyí dájú pé bí ẹ bá pa mí, mímú ni ẹ̀yin ó mú ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wá
sórí ara yín àti sórí ìlú yìí àti sórí àwọn tí ń gbénú rẹ̀, nítorí lóòótọ́ lolúwa lé ó rán mi, olúwa ló rán mi sí yín láti sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí létí yín. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run tá ń kẹ́kọ̀ọ́ lé lórí lọ́sẹ̀ yìí. Kí olúwa kó túmọ̀ ọ̀rọ̀ rẹ̀ sí ọkàn àyà wa, kó sì ràn wá lọ́wọ́ láti lè jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Ẹsẹ̀ wúrà wa, ẹsẹ̀ àtẹnumọ́, ẹsẹ̀ akọ̀ọ̀kan, ẹsẹ̀ àkòórí òní ẹsẹ̀ ìkeje ìwé tá a kà tán. Jeremáyà orí kìíní ẹsẹ̀ ìkeje, èyí tó kà lẹ́ẹ̀mejì báyìí sí fún àtẹnumọ́. Ṣùgbọ́n olúwa wí fún mi pé má wí pé ọmọdé lèmi, ṣùgbọ́n ìwọ ó lọ sọ́dọ̀ ẹni tí èmi ó rán ọ sí, àti ohunkóhun tí èmi ó pàṣẹ fún ọ ìwọ ó sọ. Ṣùgbọ́n olúwa wí fún mi pé má ṣe wí pé ọmọdé lèmi, ṣùgbọ́n ìwọ ó lọ sí ọ̀dọ̀ ẹnikẹ́ni tí èmi ó rán ọ sí, àti ohunkóhun tí mo pàṣẹ fún ọ ìwọ ó sọ. Ẹsẹ̀ àti rántí wa nù, ẹsẹ̀ àkọ́kàn nù. Ntí bàbá bá rán wa ní ẹ̀jẹ̀ àjẹsẹ̀ rẹ̀, ntí ọba wọn wa ẹ má jẹ́ àjẹ́. Mo fi tayọ̀tayọ̀ kí yín ẹ káàbọ̀ sínú oṣù tuntun, oṣù ẹlẹ́ẹ̀kẹwàá, okòólélẹ́gbàá ọdún àtẹyọ márùn yìí. Ọlọ́run Olódùmarè tó sì èmi àti yín láti bẹ̀rẹ̀ ọdún yìí dénú oṣù kẹwàá yìí yóò sún wa parí rẹ̀ láyọ̀ àti àlàáfíà ní orúkọ Jésù Kristi. Àmín. Lóṣù tó kọjá, àfojúsùn gbogbo ẹ̀kọ́ wa fún oṣù kẹsàn-án òun ó dá lórí iṣẹ́ ìránṣẹ́ wòlíì Àìsáyà. Lóṣù eléyìí tá a bọ́ sí yìí, àfojúsùn gbogbo ẹ̀kọ́ wa ó dá lórí wòlíì Jeremáyà. Ìdínú tó fi jẹ́ pé orí ọ̀rọ̀ wa fún oṣù kẹwàá yìí òun ni Jeremáyà àti ìlérí ìsọdọ̀tun. Jeremáyà àti ìlérí ìsọdọ̀tun. Nínú ẹ̀kọ́ àkọ́kọ́ tá a wá fẹ́ kọ́ yìí, ẹ̀kọ́ wa ó dá lórí ìpè wòlíì Jeremáyà, bólúwa ṣe pè é àti àwọn ìpèníjà tó bẹ̀rẹ̀ sí ní nígbà tó gba ìpè Ọlọ́run láti jẹ́ wòlíì. A sì pín ẹ̀kọ́ náà sí méjì. Ẹ jẹ́ á fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò ó ní sísẹ̀ntẹ̀lé. Abala àkọ́kọ́ ẹ̀kọ́ wa òun la pè ní àwọn àwáwí Jeremáyà sí ìpè Ọlọ́run. Àwọn àwáwí Jeremáyà sí ìpè Ọlọ́run. Eléyìí ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ ìkẹrin sí kẹwàá orí kẹrin ìwé Jeremáyà tí a kà tán. Jeremáyà orí kìíní ẹsẹ̀ ìkẹrin sí kẹwàá, ibẹ̀ ni abala àkọ́kọ́ ẹ̀kọ́ wa wà tó dá lérí àwọn àwáwí kọ̀ọ̀sùkọ̀ọ̀sù tí Jeremáyà gbé kalẹ̀ kó má bàa jẹ́ ìpè Ọlọ́run. Ṣé rí orí kìíní ìwé Jeremáyà òun ló fún wa ní ìfáàrà sí gbogbo òwe wọn. Ṣé wá rí ẹsẹ̀ ìkíní sí kẹta ló ṣe àfihàn ìpìlẹ̀ ayé Jeremáyà àti àsìkò tó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Nínú ẹsẹ̀ ìkíní sí kẹta la ti jẹ́ ká mọ̀ wípé ọmọ Hilkiah ni, Hilkiah ń bàbá rẹ̀. Ṣùgbọ́n Hilkiah tó jẹ́ bàbá rẹ̀ ẹ má jẹ́ àsìmú o pẹ̀lú Hilkiah tá a kọ́ńpa rẹ̀ jò ní pé ó rí ìwé òfin nínú tẹ́ḿpìlì Olúwa. Ìdí ni wípé Hilkiah tó rí ìwé òfin nínú tẹ́ḿpìlì Olúwa Sàmánì kan náà ni wọ́n jọjọ jíṣẹ́ ìránṣẹ́ wọn. Kì í ṣe òun ni bàbá Jeremáyà, wọ́n kàn dúró kọ ni. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àlùfáà, ẹsẹ̀ ìkíní sí kẹta náà ló já mọ̀ pé àlùfáà Ọlọ́run ni Jeremáyà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, torí pé ìdílé àlùfáà la bí sí, èyí tó túmọ̀ sí wípé ìran Áárónì ló ti jáde wá, torí pé àwọn ọmọ Áárónì nìkan lọ́lọ́run yà sọ́tọ̀ fún iṣẹ́ ìránṣẹ́ àlùfáà láàrin àwọn ọmọ Ísírẹ́lì. Ìdílé tiẹ̀ wọ́n ń jíṣẹ́ ìránṣẹ́ tiwọn ní ìlú kan tá à ń pè ní Anatoti. Nínú ìlú yìí ilẹ̀ Bẹ́ńjámínì ló wà. Nǹkan bí ibùsọ̀ 3 péré náà ní sí Jerusalem
ní ìlú tá a bí Jeremáyà sí tó dàgbà sí yìí. Nínú ẹsẹ̀ ìkíní sí kẹta náà la ti mọ̀ wípé àkókò tí Jeremáyà bẹ̀rẹ̀ iṣẹ́ tọ́lọ́run pé àkókò tó gba ìpè Ọlọ́run láti bẹ̀rẹ̀ sí jẹ́ iṣẹ́ ìránṣẹ́ àlùfáà ó jẹ́ àkókò tó jẹ́ wípé ọba Jòsáyà wà lórí oyè. Jòsáyà ó jẹ́ ọba tó wà lórí ayé ọdún 13 ẹsẹ̀ ìkejì orí kìíní ìwé Jeremáyà ẹsẹ̀ ìkejì lọ́jọ́ àmọ́ yóò pé ọdún 13 tí Jòsáyà bọ́ sórí oyè òun ni Jeremáyà gba ìpè Ọlọ́run ló bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Ọdún 13 tí Jòsáyà gorí oyè. Tẹ́ ẹ bá sì gbàgbé nínú ẹ̀kọ́ tá a ti kọ́ sẹ́yìn ọdún 12 tí tí Jòsáyà tó bẹ̀rẹ̀ sí ọdún 12 ni Jòsáyà bẹ̀rẹ̀ sí máa ṣe àfọ̀mọ́ tẹ́ḿpìlì. Ló bẹ̀rẹ̀ sí wó ibi gbogbo gíga ibi pẹpẹ òrìṣà ló bẹ̀rẹ̀ sí wó ní ọdún 12 tó lórí oyè ni Jòsáyà ń ṣe gbogbo èèyàn. Nǹkan bí ọdún kan lẹ́yìn tó bẹ̀rẹ̀ tí Jòsáyà bẹ̀rẹ̀ èèyàn òun ni Jeremáyà gba ìpè Ọlọ́run láti jíṣẹ́ Olúwa fún àwọn ènìyàn Júdà. Nǹkan bí ọdún 6 lẹ́yìn tí a ti pe Jeremáyà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ wòlíì òun ni Hilkiah ló ṣẹ̀ṣẹ̀ rí ìwé òfin. Àkọsílẹ̀ gbogbo tí mo sọ wà ní ìwé Kíróníkà kejì orí 24 tá a kẹ́kọ̀ọ́ lé lórí bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Tẹ́ bá wo ẹsẹ̀ ìkẹta rẹ̀ sí 14 ẹ rí gbogbo tí mo ń sọ yìí. Ìdí nù tí mo fi sọ wípé Hilkiah tó rí ìwé òfin akẹgbẹ́ Sàmánì kan náà ní àjọ lùgbà, torí pé nǹkan bí ọdún 6 tí Jeremáyà bẹ̀rẹ̀ iṣẹ́ wòlíì òun ni Hilkiah rí ìwé òfin nínú tẹ́ḿpìlì. Ọdún mélòó wá ní Jeremáyà ló fi ṣiṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run? Ó bẹ̀rẹ̀ ní ọdún 13 ilẹ̀ tí Jòsáyà wà lórí oyè. Ó sì ń ṣiṣẹ́ títí tá a fi kó Júdà lẹ́rú lọ sí Bábílónì. Ó sì ń jíṣẹ́ títí tá a fi wó tẹ́ḿpìlì palẹ̀. Tá a bá sí lé ní èjì gbogbo ọdún tí Jeremáyà fi ṣiṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí wòlíì nǹkan bí 50 ọdún ni. Nǹkan bí 50 ọdún ni. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì kò wá déédé bẹ̀rẹ̀ fún Jeremáyà. Ẹ má gbàgbé pé mo ní àlùfáà ni nínú ìdílé àlùfáà la bí sí. Iṣẹ́ àlùfáà ni a retí pé yóò ṣe, ṣùgbọ́n Ọlọ́run ní láti mú oyún òun ti yà iṣẹ́ àlùfáà kan tiẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wòlíì ni. Ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wòlíì yìí nítorí ìpè Ọlọ́run tọ̀ wá tààràtà. Àkọsílẹ̀ ìpè yẹn la ní nínú ẹsẹ̀ 4 àti 5 ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́ yìí. Ṣé Bíbélì yín wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ a jọ kà á. Ìwé mímọ́ ní nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé kí ni? Kí èmi ó tó dá ọ ní inú ìyá rẹ mo ti mọ̀ ọ́. Kí ìwọ tó tinú ìyá rẹ jáde wá mo ti sọ ọ́ di mímọ́. Èmi sì ti yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè, láti jẹ́ wòlíì kìí ṣe fún orílẹ̀-èdè Júdà nìkan, fún àwọn orílẹ̀-èdè. Mo ti yà ọ́ sọ́tọ̀. Iṣẹ́ àlùfáà kọ́wọ́ ọmọ bá lọ bó ti ẹ̀jẹ̀ pé ìdílé àlùfáà la bí ọ sí. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì ní tiẹ̀. Ìgbà tí Jeremáyà gbà pé yìí bí Mósè ṣe lò náà ṣe. Ẹ rántí pé ńgbà tí Ọlọ́run ń pe Mósè náà ní Olúwa ẹ mọ̀ pa kí ló lò lè mí. Bẹ́ẹ̀ náà ni Jeremáyà ṣe. Òun náà mú àwọn àwáwí méjì ló mú jáde tí kò fi tọ́ sóhun láti jẹ́ wòlíì Ọlọ́run. Àwọn àwáwí méjèèjì náà ni n ò ní mọ̀, ọmọ èké ni mí kí n mọ̀ kí lọmọdé mọ̀. N ò ní rírí kí mo tí rírí. Tẹ́ bá wo ẹsẹ̀ 6 ìwé òun, ó ní èmi sì wí pé Olúwa Ọlọ́run sáwò èmi kò mọ̀rọ̀ sọ torí ọmọdé ni mí, kí lọmọdé mi mọ̀ tí n ó mọ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ wòlíì. Ṣùgbọ́n láì ní fi ṣe kùdìẹ̀kùdìẹ̀ yòówù tó lè wà nínú ayé Jeremáyà, Ọlọ́run ò yẹsẹ̀ kúrò nínú ìpè tó fi pe Jeremáyà. Dípò bẹ́ẹ̀ Ọlọ́run wá kì Jeremáyà ní pé ó kì láyà ní pé má pọ̀ ọmọdé ni ọ́, ìwọ lẹni náà.
ó sì ṣiṣẹ́ náà tí mo rán. Ṣé Bíbélì yìí wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ àjọjọ ka ẹsẹ̀ ìkeje sí kẹwàá ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́ Jeremáyà orí kìíní ẹsẹ̀ ìkeje sí kẹwàá ìwé mímọ́ ní ṣùgbọ́n Olúwa wí fún mi pé má wí pé ọmọdé ni mí, ṣùgbọ́n wọ́n lọ sọ́dọ̀ ẹni tí èmi ó rán sí, àti ohunkóhun tí èmi ó pàṣẹ fún ọ ni wọ́n ó sọ. Má bẹ̀rù níwájú wọn, nítorí èmi wà pẹ̀lú rẹ láti gbà ọ́ lolúwa wí. Olúwa sì na ọwọ́ rẹ̀ ó sì fi ba ẹnu mi. Olúwa sì wí fún mi pé sá wò ó, èmi ti fọ̀rọ̀ sí ọ lẹ́nu. Wò ó, lónìí yìí mo fi ọ́ so lórí àwọn orílẹ̀-èdè àti olórí ìjọba wọn nì, láti fatú àti fàtìfàdulẹ̀, láti parun àti láti wó lulẹ̀, láti kọ́ àti láti gbìn. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, bí àlùfáà Jeremáyà ṣe di wòlíì Jeremáyà jù bá ń lọ, ìpè Ọlọ́run ni. Ṣùgbọ́n nígbà tó jẹ́ ìpè náà, Jeremáyà kò bojú wẹ̀yìn rárá, kò bojú wẹ̀yìn nígbà kankan. Ó fi òtítọ́ ọnú ṣiṣẹ́ tí baba rán, ó fòtítọ́ ọnú jíṣẹ́ gbogbo t'Olúwa rán, kò yẹsẹ̀ nínú májẹ̀mú t'Ọlọ́run bá dá. Ọlọ́run náà sì dojú tì í, láì ní fi ṣe ìpèníjà gbogbo àti ìfi ẹ̀mí ara ẹni wéwu tó wà nínú jíjẹ́sẹ́ f'Olúwa. Jeremáyà kúkú jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àdàlẹ́ ilé ìyá mọ̀ rí nígbà bá dábàlá kejì ẹ̀kọ́ wa tó jẹ́ aríbíntín nínú tójú Jeremáyà rí nínú jíjíṣẹ́ fún Olúwa. Bí Jeremáyà ẹni ọjà àlùfáà bó ṣe di wòlíì rèé o. Ibi tí abala àkọ́kọ́ ẹ̀kọ́ wa tó ti tẹnubodò tó ti mú mi nù, tó sì sún wa síwájú sí abala kejì ẹ̀kọ́ wa, èyí tá a pè ní ìrírí Jeremáyà nínú ìpè Ọlọ́run. Ìrírí Jeremáyà nínú ìpè Ọlọ́run. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n ní ntí ojú àgbàlagbà rí tójú ọmọ èké bá rí yọ̀fọ̀. Ìtàgbàlagbà tójú àgbàlagbà rí tó fi yọ ikùn àgbàlagbà tó kónú tó eyọkùn, bọ́mọdé bá kó sínú ikùn wọn bẹ́ẹ̀. Ìtàgbàlagbà rí tó orí rẹ̀ fi pa, tí ẹrù tàgbàlagbà rù torí ẹ̀ fi pa, tọmọ èké bá ru ọrùn rẹ̀ ó yìn. Ẹ jẹ́ á wò díẹ̀ nínú tí ojú Jeremáyà rí nínú jíjíṣẹ́ fún Olúwa. Eléyìí sì ní í ṣe pẹ̀lú ìwé Jeremáyà tá a ti ń kẹ́kọ̀ọ́ náà ni. Orí ìkẹrin ó dín lọ́gbọ̀n 26 ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹẹ̀ẹ́dógún tá a kà tán láìpẹ́. Ẹ̀kọ́ wa lábala kejì yìí ó dá lórí ìpèníjà ntójú Jeremáyà rí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ẹ má gbàgbé wípé ọdún 13 tí Jòsáyà dórí oyè, tí ọdún 13 tó dórí oyè, òun ni Jeremáyà bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Ọdún kan lẹ́yìn tí Jòsáyà sì ti ń ṣàfọ̀mọ́ Júdà, òun ni Jeremáyà bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Ṣùgbọ́n tó bà nínú jẹ́ ni wípé ẹ̀mí ìsọjí, ẹ̀mí ìsọdọ̀tun tí Jòsáyà bẹ̀rẹ̀ tá a kẹ́kọ̀ọ́ lé lórí lọ́sẹ̀ tó kọjá lọ, ẹ̀mí rẹ̀ ògùn. Torí àwọn ọba tí wọ́n jẹlé wọn ọ̀pẹ́ tí wọ́n fi wọ́ àwọn ènìyàn Júdà padà sínú ìbọ̀rìṣà. Ṣùgbọ́n Olúwa ó ti pèsè Jeremáyà álẹ̀ pé báwọn bí gbogbo èèyàn ṣe ń padà sínú ìbọ̀rìṣà, ìwọ máa pariwo fún wọn pé kí wọn ó yí padà, kí wọn ó yí padà, kí wọn ó yí padà. Jeremáyà sì ń jíṣẹ́ fún wọn. Tẹ́ ẹ bá wo ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́ Jeremáyà orí ìkẹrin ó dín lọ́gbọ̀n 26. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ ìkíní sí keje tó ṣáájú ẹsẹ̀ ìkẹjọ tí ẹ̀kọ́ wa ti bẹ̀rẹ̀, ẹsẹ̀ ìkíní sí keje, Jeremáyà jíṣẹ́ Olúwa fáwọn èèyàn Júdà. Ẹ yí padà o, bẹ́ẹ̀ bá yí padà o, ìlú yìí yóò dahoro, tẹ́ḿpìlì yìí yóò wó. Ó jíṣẹ́ fún wọn nínú ẹsẹ̀ méjèèjì àkọ́kọ́ ìwé Jeremáyà orí kẹrin ó dín lọ́gbọ̀n yìí 26 1-7. Ṣùgbọ́n gbà tó jíṣẹ́ yìí fún wọn tán, níta fòkú òkú gbà ni. Àwọn ènìyàn lábẹ́ ìkósòdí àwọn àlùfáà ẹgbẹ́ Jeremáyà, lábẹ́ ìkósòdí àwọn wòlíì bíi Jeremáyà, wọ́n bá gbógun ti Jeremáyà o.
ní a bá ní ikú ló kù tí ó kú torí òjíṣẹ́ Olúwa. Ṣé Bíbélì yìí wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ a jọ kà á nínú ẹsẹ̀ ìkẹjọ àti kẹsàn-án ìwé Jeremáyà tá a ti ń kẹ́kọ̀ọ́ orí ìkẹrin ó dín lọ́gbọ̀n 26 ẹsẹ̀ ìkẹjọ. Ìwé mímọ́ ní ó sì ṣe nígbà tí Jeremáyà parí gbogbo ọ̀rọ̀ tí Olúwa pàṣẹ fún un láti sọ fún gbogbo ènìyàn. Nígbà náà ni àwọn àlùfáà àti àwọn wòlíì àti gbogbo ènìyàn dìmú wípé kíkú ni ó kú. Èyí ṣe tí wọ́n fi sàsọtẹ́lẹ̀ lórúkọ Olúwa wípé ilé yìí yóò dàbí Ṣílò àti ìlú yìí yóò dahoro láì ní olùgbé. Gbogbo ènìyàn sì kójọpọ̀ ti Jeremáyà nínú ilé Olúwa. Ìpèníjà àkọ́kọ́ tí a rí bí ni pé a ti ẹ̀ gbọ́ tí gbogbo èèyàn ó ṣe já wọn àlùfáà. A ṣe ẹ̀ gbọ́ tí gbogbo ènìyàn ó ṣe já wọn wòlíì ni ó wà gbógun ti wòlíì ẹgbẹ́ wọn. Ó ṣe já wọn àlùfáà ni ó gbógun tàwọn àlùfáà ẹlẹgbẹ́ wọn. Bí ó ti wá ní atètè kọ́ ṣe ó ń bẹ ní sísinyìí bẹ́ẹ̀ ni ó sì máa rí bí sì ṣe rí náà nù. Ó ṣe já wọn àlùfáà ni ó gbógun ti àlùfáà. Ó ṣe já wọn wòlíì ni ó gbógun ti wòlíì. Ó ní ìdí tó rí bẹ́ẹ̀. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé tẹ́ḿpìlì ń gan ibẹ̀ lóúnjẹ wọn wà, ilé oúnjẹ àwọn àlùfáà ni, ilé oúnjẹ àwọn wòlíì ni. Nígbà tí Jeremáyà wá ní ìlú yìí ó dahoro, tẹ́ḿpìlì yóò di wíwó palẹ̀, ní tí Jeremáyà sọ ni pé ọ̀nà àtijẹ yín ó dì í. Ìtọ́jẹ́ kí ó ká àwọn wòlíì àtàwọn àlùfáà láàánú, ó fẹ́ gba ìjẹ́ lẹ́nu wa. Torí náà wọ́n ṣe gbógun ti Jeremáyà. Wọ́n gbógun yẹn, ogun yẹn lè débi wípé ariwo yẹn dójúde ọba. Ìgbà táriwo yẹn dójúde ọba, mo rò wípé ọba wa sọ fẹ́yìn ìjòyè ẹ wá lọ bá wọn tí máa ń ṣẹlẹ̀ ní tẹ́ḿpìlì. Làwọn ìjòyè bá gbéra ní ẹ bá wá sí tẹ́ḿpìlì ní ẹ wá wo tí ń ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni wà lọ́wọ́ yẹn jẹ́ àdọ́ka ẹsẹ̀ ìkẹwàá. Ìwé mímọ́ ní nígbà tí àwọn ìjòyè Júdà gbọ́ nǹkan wọ̀nyí láàfin ọba, wọ́n jáde láti inú ilé ọba wá sílé Olúwa. Wọ́n sì jókòó lẹ́nu ọ̀nà tuntun ilé Olúwa. Kí wọ́n jókòó sí, wọ́n jókòó láti gbọ́ kí ni ń ṣẹlẹ̀, bó ni iṣu ṣe kú, bó lọ̀bẹ ṣe bẹ́. Ìjókòó tí wọ́n jókòó láti gbọ́ ẹjọ́ làwọn àlùfáà àtàwọn wòlíì bá dìde. Kí wọ́n wí, ẹjẹ́ àjọ kànú ẹsẹ̀ ìkọkànlá. Àwọn àlùfáà, ìwé mímọ́ ní àwọn àlùfáà àtàwọn wòlíì wí fún àwọn ìjòyè àti gbogbo èèyàn pé ọkùnrin yìí, ìyẹn ní Jeremáyà, ó jẹ̀bi ikú nítorí ó sàsọtẹ́lẹ̀ sílùú yìí bí ẹ̀yin ti fetí yín gbọ́. Kìí sàwọn èèyàn ní ìsìn ní sọ̀rọ̀ yìí o, kìí sàráàlú ní sọ̀rọ̀ ní ìsìn yìí o. Àwọn àlùfáà ẹgbẹ́ Jeremáyà, àwọn wòlíì ẹgbẹ́ Jeremáyà ni ó ń sọ wípé ó jẹ̀bi ikú torí ó sọ tẹ́lẹ̀, ó jíṣẹ́ t'Olúwa rán sílùú yìí. Ṣùgbọ́n wá jẹ́ ayọ̀ ẹni, ó sì jẹ́ ìdùnnú ẹni wípé bí àwọn wòlíì àti àwọn àlùfáà tiẹ̀ tí wọ́n sí pàpà, tí àlùfáà ẹlẹgbẹ́ wọn tí wọ́n sí pàpà, tí wòlíì ẹlẹgbẹ́ wọn, àwọn ìjòyè ọba wọ́n fààyè gba Jeremáyà láti wí tẹnu ẹ̀ nínú ìgbẹ́jọ́. Wọ́n fún láàyè tó àti gbọ́n táwọn àlùfáà tí wọ́n sí pàpà tí ó wí, àti gbọ́n tí àwọn wòlíì ẹgbẹ́ rẹ̀ tí wọ́n sí pàpà tí ó wí. Tọ́ kí ìwọ náà ní sọ, kí wọ́n ní Jeremáyà ní sọ. Ṣé Bíbélì yìí wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ àjọ kà nínú ẹsẹ̀ ìkejìlá sí kẹẹ̀ẹ́dógún ìwé Jeremáyà orí 26 tá a ti ń kẹ́kọ̀ọ́. Ìwé mímọ́ ní nígbà náà ni Jeremáyà wí fún àwọn ìjòyè àti gbogbo ènìyàn wípé Olúwa rán mi ní láti sọ àsọtẹ́lẹ̀ gbogbo ọ̀rọ̀ tẹ́yin gbọ́ sí ilé yìí àti sílùú yìí, sí ilé yìí nù tẹ́ḿpìlì àti sílùú yìí. Ǹjẹ́ nísinsìnyí ẹ tún ọ̀nà yín ṣe ni, ẹ tún ìṣe yín ṣe ni, kí ẹ sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run yín. Olúwa yóò sì yí ọkàn rẹ̀ padà ní ti ibi tí ó sọ sí yín. Bí ó ṣe tèmi ní o, bí ó ṣe tí èmi sáwò, èmi ń bẹ lọ́wọ́ yín. Àrà tó bá wù yín ẹ lè fi mí dá, ẹ ṣe sí mi gẹ́gẹ́ bó ti dá lójú yín tó sì yẹ. Síbẹ̀ èmi mọ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ èyí dájú pé bẹ́ẹ̀ bá pa mí, mímú ni ẹ̀yin ó mú ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wá sórí ara yín
àti sórí ìlú yìí àti sórí àwọn tí ń gbénú rẹ̀, nítorí ní òtítọ́ Olúwa ló rán mi sí yín o láti sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí létí yín. Bí Jeremáyà ṣe dákẹ́nu fẹ́nu. Ṣé wá rí àǹfààní sọtẹnu ẹ̀ka gbọ́ yìí táwọn ìjòyè ọba tí à ń fún Jeremáyà lọ́lọ́ mọ̀mọ̀lù láti tú Jeremáyà lẹ̀. Ńlọ́mọ̀mọ̀ kó Jeremáyà yọ lọ́wọ́ kú táwọn àlùfáà ẹgbẹ́ rẹ̀ fẹ́ kó kú. Ńlọ́mọ̀ kó Jeremáyà yọ lọ́wọ́ kú táwọn wòlíì ẹgbẹ́ rẹ̀ fẹ́ kó kú. Bó la ṣe mọ̀ ẹyẹ wẹ́sẹ̀ ìkẹrìndínlógún ìwé tá ń kà ń Jeremáyà orí kẹrìndínlọ́gbọ̀n 26 ẹsẹ̀ ìkẹrìndínlógún 16. Ìwé mímọ́ ní nígbà náà ni àwọn ìjòyè àti gbogbo ènìyàn sọ fún àwọn àlùfáà àtàwọn wòlíì tí wọ́n fẹ́ kí Jeremáyà kú pé ọkùnrin ò yìí o, ẹkùnrin táwa ń wò yìí o kò yẹ láti kú, torí tí ó sọ̀rọ̀ Olúwa fún wa, ó sọ̀rọ̀ fún wa lórúkọ Olúwa Ọlọ́run wa ni kò yẹ láti kú. Bẹ́yìn àlùfáà tí ẹ fẹ́ kó kú kò yẹ láti kú, bẹ́yìn wòlíì tí ẹ fẹ́ kó kú kò yẹ láti kú, torí kó sọ̀rọ̀ fún wa ní lórúkọ Olúwa. Àwa ni ká yẹra wa wò kọ́ lọ ṣàtúnṣe, nítorí mọ̀ fi kó Jeremáyà yọ lọ́wọ́ àwọn àlùfáà tó sí pàǹpá tìǹù àtàwọn wòlíì ẹgbẹ́ ẹ̀. Ibi tẹ́kọ̀ọ́ wa tọ̀sẹ̀ yìí tó parí sínú ìpèníjà tí Jeremáyà tó dojú kọ nù iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nù, ọ̀kan nù rẹ̀ nù. Ọlọ́run sì kó yọ, torí pé àwọn aṣojú ọba ìjòyè ọba fààyè lẹ̀ kó wí tẹnu ẹ̀ kí wọ́n gbọ́. Ibi tẹ́kọ̀ọ́ wa tọ̀sẹ̀ yìí tó ti tẹnubodò tó ti mú minú ojú Jeremáyà rí, ṣùgbọ́n nínú gbogbo rẹ̀ Ọlọ́run kó yọ. Kí wá làwọn kókó tá a lè rí dìmú nínú ẹ̀kọ́ yìí fún ìgbé ayé ọmọ lẹ́yìn Kristi lónìí? Ẹ jẹ́ n sáré sọ kókó bíi 2 tàbí 3 kí a tó máa lọ sílé. Kókó àkọ́kọ́ tí mo fẹ́ tẹnu mọ́ òun ni pé ìbọrìṣà a máa ṣokùnfà ìbínú Ọlọ́run sáyé èèyàn, sídìílé, sílùú, sórílẹ̀-èdè. Ìbọrìṣà a máa ṣokùn ìbínú Ọlọ́run, torí náà ẹ̀jẹ̀ á kúrò nídìí ìdò. Òun ló sọ àwọn ọmọ Ísírẹ́lì sóko ẹrú Asíríà. Òun ló sọ àwọn ènìyàn Júdà sóko ẹrú Bábílónì. Bàbá màmá ẹ̀gbọ́n àtàbúrò ẹ kúrò nídìí ìdò, ẹ kúrò nídìí ìbọrìṣà. Àwa ní àwọn òrìṣà àwòyí pẹ̀lú, ẹ jẹ́ á ṣọ́ra fáwọn òrìṣà àwòyí. Owó òrìṣà àwòyí ni, òkìkí òrìṣà àwòyí ni, agbára ipò òrìṣà àwòyí ni, ọkùnrin obìnrin àwọn òrìṣà àwòyí nù. Kó ìfẹ́kúfẹ́ ọkàn rẹ níjànú, fi t'Olúwa ṣàkọ́kọ́ nínú ohun gbogbo. Ẹ ṣọ́ra fún ìbọrìṣà àwòyí. Ìbọrìṣà a máa mú ìbínú Ọlọ́run wá sínú ayé ènìyàn. Ohunkóhun téèyàn bá sì gbéga nínú ènìyàn ju Ọlọ́run lọ nínú òrìṣà rẹ̀ tí ń sìn. Àwọn ẹlòmíràn káràmásìkí wọ́n gbóṣùbà owó jọ Ọlọ́run lọ, owó lòòṣà wọn. Iṣẹ́ ni tẹlòmíì kò ráyè fọ́lọ́run ṣùgbọ́n ráyè fúnṣẹ́, àwọn òòṣà àwòyí nù. Ipò ní tẹlòmíì kò sí tí ò lè ṣe kó lè dépò, ó ti dọlọ́run fún un. Ẹ jẹ́ á ṣọ́ra. Ìbọrìṣà a máa fa ìbínú Ọlọ́run sínú ayé èèyàn. Lọ́nà kejì, ẹ̀kọ́ yìí kọ́ wa pé gbogbo ènìyàn pátá lọ́lọ́run kàndá fún ìlò rẹ̀. Gbogbo ènìyàn pátá àkàndá Ọlọ́run ni wá fún ìlò Ọlọ́run. Láti inú oyún lọ́lọ́run ti kan Jeremáyà, ló ti kàn án dá fún iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Bó tiẹ̀ jẹ́ wípé ìdílé àlùfáà ló ti jáde wá, ó gba ìpè rẹ̀ ó sì múṣẹ, láì ní fi ṣe ìpèníjà rẹpẹtẹ tójú ẹ̀ rí. Bàbá màmá ẹ̀gbọ́n àtàbúrò tẹ́ ń gbọ́ mi, ẹ ṣe àwárí ìpè Ọlọ́run, ẹ ṣàwárí ète ìwásáyé yín kẹ́ ẹ sì múṣẹ. Ẹ má kọjá nú ayé yìí bí ejò tó lọ lórí àpáta tí ọ̀la pa. Kí lè tẹ ìwásáyé rẹ, ṣàwárí rẹ̀ kó sì múṣẹ.
kí ni ìpè Ọlọ́run fáyé rẹ? Ṣàwárí rẹ̀ kó o sì jẹ́ ìpè náà. Lọ́nà kẹta, ẹ̀kọ́ yìí kọ́ wa pé iṣẹ́ gbogbo tí bàbá bá rán wa ẹ jẹ́ á jẹ́ ká sì jẹ́ dáadáa. Iṣẹ́ tí bàbá ọba sì rán wa ẹ má jẹ́ á jẹ́, ẹ má jẹ́ á wí b'Olúwa wí pé nígbà tó Olúwa ò wí kankan. Iṣẹ́ yòówù tó Olúwa bá sì rán wa ẹ jẹ́ á jẹ́ láì bẹ̀rù. Àwọn bàbá wa ilẹ̀ Yorùbá tí ò gbé èbó tí wọn ò sì mọ Bíbélì, wọn lẹ́ni ọba rán ní iṣẹ́ làbẹ̀rù, àìbẹ̀rù ẹni á jẹ fún. Bí Jeremáyà tilẹ̀ ṣàwáwí níbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nígbà tó gba ìpè náà tán, kò bẹ̀rù ẹnikẹ́ni o. Nígbà wọn tiẹ̀ ní àwọn wòlíì, àwọn àlùfáà bí ẹgbẹ́ rẹ̀ ní kúkú ní òkú, ó ní mo ti wà lọ́wọ́ yín náà, nítorí wù ní ẹ lè ṣe o, iṣẹ́ tí bàbá rán mi mo jẹ́ fún yín. Bẹ́ẹ̀ lọ́wọ́ apá ní aláìṣẹ̀lẹ̀ ẹ pa o, ẹ sì fa ìbínú Ọlọ́run sórí ara yín àti sórí ìlú yìí. Bàbá, màmá, ẹ̀gbọ́n àtàbúrò tẹ́ ń gbọ́ mi, ẹ jáwọ́ nínú àwáwí ṣíṣe, ẹ jíṣẹ́ tí bàbá rán yín. Lọ́nà kẹrin, ẹ̀kọ́ yìí kọ́ wa pé kí á dúró ṣinṣin nínú ìpè wa. Ohun yòówù tó lè dé, ohun yòówù tó lè ṣẹlẹ̀, nínú ìpè rẹ dúró nínú rẹ̀. Ó yẹ kó o mọ̀ pé rẹ dúró nínú ìpè rẹ. Má ṣojú kòkòrò ìpè ẹlòmíì. Àwọn àlùfáà, àwọn wòlíì bíi Jeremáyà, àwọn lọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ rẹ̀ tí wọ́n burú, tí wọ́n tẹ̀lé, tí wọ́n wá ẹ̀mí rẹ̀. Síbẹ̀ Jeremáyà dúró ṣinṣin nínú ìpè rẹ̀. Wọ́n fẹ́ kó kú, ṣùgbọ́n Ọlọ́run kó o yọ. Nítorí pé àwọn ìjòyè fààyè gbà pé kó sọ tẹnu ẹ̀. Ó yòówù tó lè dé nínú ìpè rẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run alààyè dúró ṣinṣin nínú rẹ̀. Ó yòówù tó lè dé, Ọlọ́run ó kó ọ yọ. A kó Jeremáyà yọ, yóò kó ọ náà yọ. Lọ́nà karùn-ún, ẹ̀kọ́ yìí kọ́ wa pé ká má tìtorí àájẹ àámu ká forí kó ìbínú Ọlọ́run. Bàbá àti màmá, ẹgbẹ́ àtàbúrò tẹ́ ń gbọ́ mi, ẹ má tìtorí ẹ̀jẹ̀ ẹ̀mu kẹ́ ẹ forí kó ìbínú Ọlọ́run. Ìbínú Ọlọ́run kò lóògùn o, kò lóògùn. Àwọn àlùfáà àtàwọn wòlíì tí wọ́n gbógun ti Jeremáyà wípé dandan ní kíkú ní òkú nítorí pé ó sàsọtẹ́lẹ̀ sí tẹ́ḿpìlì, kìí ṣe torí Ọlọ́run wọ́n fi ṣe bí mo ṣe sọ fún yín, torí àtijẹ tí wọ́n ní. Àjẹ́ àmú ló mú àforí kó bínú Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Àwọn ìjòyè ọba àtàwọn aráàlú ní iṣẹ́ Olúwa Ọlọ́run wa ló jẹ́ fún wa, kò yẹ fún kú bẹ́yìn àlùfáà tí ẹ fẹ́ kú, kò yẹ fún kú bẹ́yìn wòlíì tí ẹ fẹ́ kú. Má torí àjẹ́ àmú forí kó bínú Ọlọ́run. Ó kàn dùn ní jọjọ lóde òní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, àwọn pàìtọ́, àwọn ajínrere, àwọn àlùfáà, àwọn àpọ́sítélì, àwọn bíṣọ́ọ̀bù lóde òní wọn yàtọ̀ fáwọn àlùfáà tá a kọ́ ń pa wọn náà nínú ẹ̀kọ́ yìí, torí àjẹ́ àmú wọn ń dọwọ́rú. Ẹ jẹ́ á kíyèsára, ẹ má forí kó bínú Ọlọ́run torí tẹ́ jẹ. Ní ìparí lọ́sẹ̀ yìí, ẹ̀kọ́ yìí kọ́ wa pé ká ṣọ́ra láti máa yára ṣèdájọ́ ọmọnìkejì láì gbọ́ tẹnu ẹ̀. Ẹ jẹ́ á ṣọ́ra láti máa yára ṣèdájọ́ ọmọnìkejì láì gbọ́ tí ẹnu rẹ̀. Bó bá jẹ́ wípé àwọn ìjòyè ọba wọn ò bá fún Jeremáyà láàyè pé ó yá wí tẹnu rẹ̀, tó jẹ́ pé wọ́n tí a ń gbọ́ lẹ́nu àwọn àlùfáà, tí a ń gbọ́ lẹ́nu àwọn wòlíì nìkan ni a bá fi ṣèdájọ́ wọn ní, bẹ́ẹ̀ bí Jeremáyà bá ṣe bọ́nù. Ṣùgbọ́n àwọn ìjòyè ọba wọ́n fún Jeremáyà láàyè. A ti gbọ́ táwọn ìjòyè sọ tiẹ̀ náà, n ó sì sọ tiẹ̀, wọ́n rí pé iṣẹ́ Olúwa ló jẹ́ fún wa. Rárá o, kò yẹ fún kú bẹ́ẹ̀ tí ẹ fẹ́ kókó ẹ̀yin àlùfáà, ẹ̀yin wòlíì. Ẹ jẹ́ á ṣọ́ra. Bí wọ́n bá sọ̀rọ̀ ọlọ́rọ̀ fún ọmọ máa dájọ́. Agbẹ́jọ́ ẹnìkan dá, bàbá wa tí ọmọ Bíbélì ní agbẹ́jọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ní. Ó dùn ní jọjọ pé àwọn àgbà òṣìkà kúnnú ayé ní ìsìn, má jẹ́ kan nínú wọn. Ibi tẹ́kọ̀ọ́ wa tọ̀sẹ̀ yìí tó ti tẹnubodò tó ti mú mi nìyẹn. Ẹni ó bá létí kó gbọ́n tẹ́mi ń sọ fáwọn àjọ. Ẹ ṣé púpọ̀ tẹ́ ń gbọ́ wa. Bẹ́ẹ̀ kọ́ yìí bá bùkún fún yín, ẹ jọ̀ọ́ ẹ pín pẹ̀lú àwọn ẹlòmíì lórí ẹ̀rọ ayélujára yín, ẹ pín pẹ̀lú àwọn ẹlòmíràn.
nínú ìjọ àtàwùjọ tẹ́ ẹ wà ẹ pín pẹ̀lú àwọn ẹlòmíràn, ẹ má jẹ́ àdánìkànjọpọ́n. Bẹ́ẹ̀ bá sì fẹ́ ká máa fi ẹ̀kọ́ yìí ránṣẹ́, fọ́nrán rẹ̀ ká máa fi ránṣẹ́ tààrà sórí ẹ̀rọ WhatsApp yín, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí òǹkà WhatsApp wa yìí, àmì àròpọ̀ 2 ẹ̀ta 4 ẹ̀jọ 1 mẹ́ta ẹ̀ta 2 ẹ̀sán 2 àtàrùn 2. Àmì àròpọ̀ 2 ẹ̀ta 4 ẹ̀jọ 1 mẹ́ta ẹ̀ta 2 ẹ̀sán 2 àtàrùn 2. Tẹ́ ẹ bá fẹ́ ká máa fi fọ́nrán ẹ̀kọ́ yìí ránṣẹ́ tààrà sórí ẹ̀rọ WhatsApp yín, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí òǹkà WhatsApp tí mo fẹ́ pè jáde yìí, +234 81 11 32 99 55 +234 81 11 32 99 55. Títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tí a ó tún máa pàdé, mo fà yín lé Olúwa Ọlọ́run alààyè lọ́wọ́ àti àwọn olùkọ́ wa nínú ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa kọ̀ọ̀kan lọ́jọ́ Olúwa tí ń bọ̀ yìí, ọjọ́ 5 oṣù kẹwàá 2023 àtẹyọ 5 yìí. Àdúrà mi ni pé ńgbà bá ń kẹ́kọ̀ọ́ yìí, Olúwa ó tún ṣí wa yé jù báyìí lọ láti rí òtítọ́ ọ̀rọ̀ rẹ̀, yóò sì ràn wá lọ́wọ́ láti lè jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, àní jólùkọ́ àtàkẹ́kọ̀ọ́ nìkan. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, ẹ ṣé púpọ̀ tẹ́ ń gbọ́ wa, ó dàbọ̀.